ti dé o. Àgbà ọ̀jẹ̀ pèdèpèdè ti dé lórí ètò tẹ́tí ń retí o. Kàyéfì ńlá. Gbogbo ohun tó pamọ́ lẹ ó mọ̀ lórí ètò Kàyéfì ńlá. Àtúnṣu désàlẹ̀ kòkò sẹ́ o lórí ètò Kàyéfì ńlá. Bọ́kọ ṣe ń fàyà rẹ̀ ṣáájú ajé. Kàyéfì ńlá. Tí bàbá ń fọ ọmọ rẹ̀ ṣẹ́ṣó. Kàyéfì ńlá. Tọ́mọ ń bá ìyá rẹ̀ lò pọ̀. Kàyéfì ńlá. Tíyá ń fọ ọmọ rẹ̀ dájọ́. Kàyéfì ńlá. Báwọn ọ̀dọ́ ṣe ń ṣera wọn. Kàyéfì ńlá. Ẹ pàdé sán.